adúpẹ́ ní ọwọ́ yín, a fi ògo àti ọlá forúkọ mímọ́ yín. Adúpẹ́ fún ìrìn àjò 50 ọdún lórí òkè yìí. Adúpẹ́ nípa ti ara ẹ ò fi wá sílẹ̀, nípa ti ẹ̀mí ẹ ò fi wá sílẹ̀. Ẹ bá wa rìnrìn àjò náà, ẹ ṣe ní ìrọ̀rùn fún wa, ẹ ṣe ní ìtura fún wa, ẹ dá gbogbo wa sí, ẹ mú ká wà láyé, ẹ sì mú ká wà láàyè, ẹ mú ká rí àkókò yìí. Adúpẹ́ lórí àwọn ọmọ akọni, àwọn ọmọ olókìkí, àwọn ọmọ akíkanjú tí a ti bí ní ilé ìgbẹ̀bí wa. Adúpẹ́ fún iṣẹ́ ilé ìgbẹ̀bí tó sì ń tẹ̀síwájú. Ọlọ́run wa fi ògo fún yín, Olúwa gba ọpẹ́ wa. Ọpẹ́ tí a mú wá, Olúwa ṣe ní ìtẹ́wọ́gbà. Àjọ̀dún yìí Ọlọ́run gba àkóso rẹ̀. Ẹ̀mí ọ̀run àti agbára ọ̀run Olúwa darapọ̀ mọ́ wa. Iṣẹ́ ilé ìgbẹ̀bí jẹ́ kó máa tẹ̀síwájú. Gbogbo àwọn ọmọ wa ṣe wọ́n lólóríire ọmọ, ṣe wọ́n ní akọni ọmọ, ṣe wọ́n ní olókìkí ọmọ. Ògo ẹ̀yin Ọlọ́run kó máa fi ara hàn, ká sì máa di alábùkún fún ní orúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ kí a jókòó. Ké hallelujah. Gbogbo àwa ìyá àbíyè lénìí à ń ṣe ìdúpẹ́ 50 ọdún tí a bẹ̀rẹ̀ àjọ̀dún ìyá àbíyè. Mo kí gbogbo àwa ìyá àbíyè àti àwa bàbá àbíyè pé a kú oríire ọjọ́ òní. A kí ìyá àgbẹ̀bí wa tí Ọlọ́run fi àjọ̀dún náà ṣe ọ̀gangan wọn pé wọ́n kú oríire ọjọ́ òní. Lórúkọ Jésù ẹ̀mẹ́wàá ó ṣe ọ̀pọ̀ rẹ̀. Tí ẹ bá dé àgọ́ ìwé ń bẹ̀ yẹ, tábìlì ńlá kan wà ń bẹ̀ tí a kàn síbẹ̀, tábìlì ńlá ní àgọ́ ìwé ń bẹ̀ yẹ. Ní ẹ̀gbẹ́ tábìlì ńlá yẹ wọ́n kọ Abiye Day 1972. Tí a bá jáde ẹ lè lọ wò. So ibẹ̀ yẹn jẹ́ ìkan níbi tí a ti mú jáde wípé Abiye Day ó pé 50 years. So bàbá wa tó lídìí àdúrà fún aláàárọ̀ yìí ó ti fẹnu bà á ní sísẹ̀ntẹ̀lé àwọn ìkóríta tí a fi ní láti dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. 50 years ó ṣe àjọ̀dún ìdúpẹ́ òmìnira. Àjọ̀dún ìdúpẹ́ òmìnira ó ní 50 years ló ń sọ̀rọ̀ nípa rẹ̀. Máa lọ síbi àkórí ọ̀rọ̀ Ọlọ́run yín o, mi ò kúrò níbi ọ̀rọ̀ Ọlọ́run yín. Àjọ̀dún ìdúpẹ́ òmìnira ní 50 years ló ń sọ̀rọ̀ nípa rẹ̀. Láàárín 50 years yìí a bẹ̀rẹ̀ àjọ̀dún ìyá àbíyè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ akọni olókìkí àti akíkanjú tí wọ́n ti wà ní ipò ńlá àti àyè ńlá láti bí nílé ìgbẹ̀bí ń bẹ̀yẹ. Iṣẹ́ ilé ìgbẹ̀bí Ọlọ́run fúnra ara rẹ̀ ló ń bá wa ṣe, ìṣe ènìyàn. A ò rógun àṣetì níbẹ̀, a ò gbókù jáde nínú alààyè, a ò sì gbé alààyè jáde nínú òkú. Bàbá wa tó lídìí àdúrà gbogbo ẹ̀ ló ti fi ẹnu kàn. Wọ́n ní kán lọ pé àwọn alàgbà wa tipátipá, wọ́n ní kán lọ pé àwọn ìránṣẹ́ Ọlọ́run wa tipátipá. Ìyá àgbẹ̀bí fúnra rẹ̀ wọn ò kú èrè ẹ̀ pé bolo ti gba sátífíkẹ́ẹ̀tì ẹ̀. Hallelujah. Ní nǹkan bíi 2018, 2019 nígbà tí mo lọ kẹ́kọ̀ọ́ sí ní Ìpẹ́rù ń bẹ̀ yẹ, èmi pẹ̀lú àwọn ìránṣẹ́ Ọlọ́run sí èsì kan a jọ wà ní class.
ìyá agbẹ̀bí ń gbẹ̀bí bí tó ti ń gbẹ̀bí obìnrin yẹn bá lọ. àwọn aráalé obìnrin yẹn wá sọ pé wọn ò ní gbà. ká tó wí ká fọ̀ ó ti di ọ̀rọ̀ ọlọ́pàá àti ìyá agbẹ̀bí àti curate pastor ó ti di eléwé ìran lábẹ́òkúta. wọ́n wá ń pe ẹni tó jẹ́ alábòójútó pé kó má wálé o. àwọn ọlọ́pàá wá fi ohùn sílẹ̀ wípé ìdá kí ẹni tó jẹ́ alábòójútó yẹ kóun fúnra rẹ̀ wá bá wọn ní eléwé ìran tàbí kán wá padà bá. àwọn tó wá fóònù ẹ̀ wá dáhùn wípé tí wọ́n bá máa lọ sí eléwé ìran kí wọ́n gba lọ́ọ̀yà tẹnu ẹ̀ dátọ́ dáadáa kí wọ́n gbà á kí wọ́n mú dání. àwọn àti lọ́ọ̀yà náà jọ lọ sí eléwé ìran lábẹ́òkúta. àwọn tán kó lọ kán tó rí wọn gbà lẹ́yìn ìgbà yẹ kán tó yanjú ọ̀rọ̀ yẹ. àwọn kan nìyẹn. hallelujah. ìgbà tẹ́ yanjú ọ̀rọ̀ tátá máa padà dé kò tó bí ọjọ́ bíi mélòó kan lágbègbè ní iṣẹ́ òun ti parí ó lóun fẹ́ tẹ̀síwájú. mo wá ń bá alábòójútó yẹ sọ̀rọ̀ pé ká wá ẹlòmíràn síbẹ̀ ó ní wọ́n yá àwọn ìgbìmọ̀ sọ pé kánkán ti tilẹ̀kùn bẹ̀ paná. a ò fi yọ̀ wọ́n ṣùgbọ́n a fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ló ń ṣe iṣẹ́ rẹ̀. Ọlọ́run tó ń bá wa ṣe kò jẹ́ ká sì ṣe, kò jẹ́ ká rí wàhálà, kò jẹ́ ká rí ìdààmú, kò jẹ́ ká rí ìyọnu. Hallelujah. Àdánwò púpọ̀, àdánwò púpọ̀ ó ń bẹ ní kíni o, ó ń bẹ nídìí iṣẹ́ yẹ gidi gan tó kò ní wẹ́rẹ́wẹ́rẹ́. Bíbélì wípé ọmọ aládé ayé yìí wá sí ọ̀dọ̀ mi ó ní ṣùgbọ́n kò rí oko mú lọ. Àdúpẹ́ pé àwọn àdánwò tó bẹ nínú iṣẹ́ ìgbẹ̀bí Ọlọ́run ò jẹ́ kó borí ìyá ìgbẹ̀bí wa. So à ń láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ebeneseri níbi tí Olúwa ràn wá lọ́wọ́ dé tí a fi ń ṣe àjọ̀dún 50 years à ń láti dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Kí n tó lọ sí ibi àkórí ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n mú síta. Mo ní 50 years ó ń ṣe, ó dúró fún ìdúpẹ́ ìsọdi òmìnira. Òtí Bíbélì sọ fún wa níbẹ̀ ni wípé 50 years tó bá mú ènìyàn lẹ́rú, tó mú ènìyàn lẹ́rú tó bá ti pé 50 years ó gbúdọ̀ fi sílẹ̀. Tó bá gba ilẹ̀ onílẹ̀ tó ń lò tó bá ti pé 50 years ó gbúdọ̀ ṣe kíni o, kó fi sílẹ̀ kó jẹ́ kó lọ di òmìnira àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Máa sọ bẹ̀ fún wa. So bí ènìyàn bá wà tó bá pé 50 years of age ó yẹ kó ti bọ́ lọ́wọ́ kí la pé youthful exuberance. Ó yẹ kó ṣe kíni o, ó yẹ kó ti bọ́ lọ́wọ́ ẹ̀ kí gbogbo ìwà ìwé jákujàku yẹ kó má nípa lórí ẹ̀ mọ́. Ní ọ̀nà kejì ó yẹ kó ti dúró kó ti di òmìnira. Bí ènìyàn bá pé 50 years ọ̀rọ̀ yìí pé mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ fẹ́ yàwó, mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ bímọ, mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ kọ́lé, mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe ti bí yẹ gbogbo yẹn ti yẹ kó kúrò nínú kíni o, nínú ìrìn àjò ayé ẹ̀ ó yẹ kó ti dúró kó ti lè ṣe ìpinnu fún Ọlọ́run. Òmìnira golden jubilee 50 ó ń sọ̀rọ̀ nípa òmìnira. Sọ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run níbi tí Olúwa ràn wá lọ́wọ́ dé. Tí ẹ bá dé inú ilé ẹ kọ sílẹ̀ ìwé Léfítíkù 25 Léfítíkù 25 ẹ bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkẹsàn-án. Tẹ́ bá bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkẹsàn-án àwọn nǹkan tí mo fẹnu kàn bẹ̀ yẹ àwọn bá pàdé níbẹ̀. So nítorí náà fún oore tí Ọlọ́run ṣe fún ìrìn àjò 50 ọdún tí a ti ń ṣe àjọ̀dún ìyá àbíyè, ẹ jẹ́ kí gbogbo ìjọ dìde dúró, gbogbo ẹ̀yin ìyá àbíyè àti ẹ̀yin bàbá àbíyè pátápátá ẹ jẹ́ kí hallelujah aláméje sí Ọlọ́run 1 2 3 go. Hallelujah, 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 hallelujah. Ṣé kò pé méje ni? Hallelujah.
ké hallelujah. Ilé ìgbẹ̀bí yẹ èmi náà bímọ síbẹ̀, méjì mo bí síbẹ̀. Ilé ìgbẹ̀bí lè mọ̀. Lè mọ̀. Méjì mo bí síbẹ̀. Girama àgbà òun ló gbẹ̀bí wọn. Ìdí tẹ́ fi lè mọ̀ níbẹ̀ ni wípé ìgbà tí mo wà ní Mákàlẹ́wò ni mo bí méjèèjì síbẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ sọ pé kí n ṣe gbé kíní àwa náà ti bímọ nílé ìgbẹ̀bí, rẹ́kọ́ọ̀dù yẹn wà ń bẹ̀. Ẹ lọ wo 1996 ẹ rí mbẹ̀. So ẹ lọ wo 96 ẹ lọ wo 98 ẹ ṣe kíní o ẹ rí mbẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ ẹsẹ̀ wá ń sọ pé bóyá pé kíní àti bímọ síbẹ̀, so adé tó máa bí síbẹ̀. Hallelujah. Oúnjẹ tí a fẹ́ jẹ àti jẹ gbogbo ẹ̀ papọ̀ ní Mákàlẹ́wò. Ké hallelujah. Ẹ̀dá Ògún sì náà ti lọ sórí òkè, ó ti gbàdúrà kíní yẹ ò wá. Ọmọ ní Inioluwa, ẹni tí ó kọ Psalm 127, ó jẹ́ kó yé wa wípé bí Ọlọ́run ò bá kọ́ ilé náà, àwọn tó ń ṣiṣẹ́ wọ́n ṣe lásán ni. Ní yìí wọ́n sọ̀rọ̀ nípa ilé mẹ́ta. Ilé kan ní ilé ìjọsìn Ọlọ́run. Bí a bá kọ́ ilé ìjọsìn Ọlọ́run tí a ò bá kọ́ ní ìlànà ti Ọlọ́run, ní pátá ti Ọlọ́run, tí a bá kọ́ ní pátá ti àwa ènìyàn, asán ni, kò ṣe ìtẹ́wọ́gbà. Ilé ìkejì, ilé tí a ń gbé. Ẹni tí Ọlọ́run bá ràn lọ́wọ́ òun ló ní àṣeyọrí. Ẹni tí ò bá rí ràn lọ́wọ́ Ọlọ́run gbà kò lè ṣe kíni o, kò lè ṣe àṣeyọrí. Tí ẹ bá jáde lọ, ẹ rí ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ mìíràn ó ti di burial ground, a ò fi yọ̀ wọ́n. Olòmíràn dẹ̀ kọ́ tiẹ̀, ó dẹ̀ ń gbé inú ẹ̀. Ilé ìkẹta òní ti fámìlì wa, ọkọ ìyàwó àti ọmọ. Ẹni tí Ọlọ́run bá kọ, tí Ọlọ́run bá kọ fún, ló ní ayọ̀ ìgbéyàwó, ló ní àwọn ọmọ bíi ti Ọlọ́run. So ní gbogbo rẹ̀, ohun tí wọ́n sọ fún wa níbẹ̀ ni wípé nípa ti ara, nípa ti ẹ̀mí, nípa ti ìbùkún, nípa ti ìdílé, a gbọ́dọ̀ gbẹ́kẹ̀lé Ọlọ́run, a gbọ́dọ̀ sinmi lé Ọlọ́run, torí wípé Ọlọ́run nìkan ṣoṣo ní kíni o àṣeyọrí wa. Kì í ṣe bí ènìyàn bá ṣe wàhálà tó ló máa kórè tó. Ọlọ́run ló ń fún yàn ní kíni o. Ọlọ́run ló ń fún yàn ní ìkórè. Ọlọ́run ló ń fún yàn ní àṣeyọrí. Ọmọ ní Inioluwa, praise the Lord. Mo ti lọ sí line 3. So Sáàmù yẹn sọ fún wa wípé ìrètí àti ìgbẹ́kẹ̀lé wa ó gbọ́dọ̀ wà nínú Ọlọ́run. Ọlọ́run ni àṣeyọrí wa. Ọlọ́run ni tító wa. Ọlọ́run ni agbára wa. Ọ̀pọ̀lọpọ̀ gba security. Bí àwọn ará bí bá dé, security ẹ̀ ní kọ́kọ́ máa mú kúrò. Hallelujah. Àwọn ará bí wọ ilé kan ní Ìbàdàn bẹ́ẹ̀ yẹ, wọ́n fọ́ ògiri ilé. Nígbà tí wọ́n fọ́ ògiri yẹ, ibi tí wọ́n fọ́ yẹn náà gbà wọlé. Ìyẹn sọ fún wa wípé kò sí security kankan níbi kankan àfi Ọlọ́run. Ààbò Ọlọ́run kò ní ká kó lórí ẹnikẹ́ni wa, kò ní ká kó lórí ẹnìkankan wa. Ọmọ ní Inioluwa, ẹ bá mi lọ sínú ìwé Matthew 25 ẹsẹ̀ 14. Matthew 25 ẹsẹ̀ 14. Ibẹ̀ la fi máa jọ́jì ẹ lọ, la fi máa jọ́jì ẹ lọ. Matthew 25:14. Ké hallelujah. Ìjọba ọ̀run dàbí ọkùnrin kan tí ó lọ sí àjò. Ó pe àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀, ó sì kó ẹrù rẹ̀ fún wọn. Hallelujah. Bíbélì sọ fún wa wípé tí Jésù bá máa bá àwọn èèyàn sọ̀rọ̀, á bá wọn sọ̀rọ̀ ní òwe. Wọ́n ní òwe ni ẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ ni ẹṣin òwe. Bí òwe bá sọnù, ọ̀rọ̀ la fi ń ṣe kíni o, la fi ń wá. Wọ́n wá sọ fún wa níbi pé ìjọba ọ̀run dàbí arákùnrin kan, ó ń lọ sí àjò. Àjò tó wá lọ yìí, ó wá pe àwọn ìránṣẹ́ rẹ̀, ó pe àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀, ó wá kó ẹrù rẹ̀ fún wọn. Ó fún wọn ní ẹrù rẹ̀, ó fún kan ní 5,
ó fún kan ní méjì, ó fún kan lẹ́yọ kan. Bíbélì ò jẹ́ ká mọ iye ọmọ ọ̀dọ̀ tó ní. Bóyá àwọn kan wà tí ò ṣe kíni o, tí ò fún ní kankan. Ṣùgbọ́n Bíbélì sọ̀rọ̀ nípa àwọn mẹ́ta. Ní iyì, ohun tí mo fi ká mú jáde níbẹ̀ ni wípé ohun tí arákùnrin yìí pín, ẹrù tí arákùnrin yìí pín, òun fúnra ara rẹ̀ ló ṣe kíni o, ló ní nǹkan rẹ̀. Òun fúnra ara rẹ̀ ló ní nǹkan rẹ̀. Is the owner of the property. Òun fúnra ara rẹ̀ ló ní nǹkan rẹ̀. Òun ló láṣẹ lórí nǹkan rẹ̀. Bó bá dẹ̀ ṣe wù ú ló lè ṣe kíni o, ló lè ṣe nǹkan rẹ̀. Bó bá ti wù ú ló lè ṣe nǹkan rẹ̀. Òun ló ní àṣẹ rẹ̀. Òun ló ní. Ọmọ ní Olúwa. Ọlọ́run fúnra ara rẹ̀ òun ló ní ọmọ. Ọlọ́run òun ló ní ọmọ. Ọlọ́run ló láṣẹ lórí àwọn ọmọ. Òun ló láṣẹ lórí wọn. Bó bá dẹ̀ ṣe wù Ọlọ́run ló lè ṣe kíni o, ló lè ṣe. Ọmọ ní Olúwa, ké hallelujah. Bó bá ṣe wù Ọlọ́run ló lè ṣe. Màá fún wa ní àwọn ìdí mẹ́ta pàtàkì tó fi ìdí rẹ̀ múlẹ̀ wípé children and the heritage of God tó fi ìdí rẹ̀ múlẹ̀. Ìdí àkọ́kọ́, by the blessing of creation, nípa ìbùkún ìṣẹ̀dá, ó jẹ́ kó yé wa wípé Ọlọ́run ló ṣe kíni o, ló ní ọmọ. Ọlọ́run dá ohun gbogbo. Lẹ́yìn ìgbà tí Ọlọ́run dá ohun gbogbo tán, ó ní ẹ wá, ẹ jẹ́ kí a dá ènìyàn ní àwòrán ara wa àti ìrísí wa. Wọ́n dẹ̀ dá ènìyàn ní àwòrán Ọlọ́run àti ìrísí Ọlọ́run according to the record of the Bible. Thereafter, Ọlọ́run wá dáhùn wípé ẹ máa bí sí, kí ẹ sì máa rẹ̀ sí, kí ẹ sì máa gbilẹ̀. Ìbísí yẹ fruitfulness. Ìyẹn sọ̀rọ̀ nípa kíni o, nípa ọmọ. By the blessing of creation, ìyẹn sọ fún wa wípé Ọlọ́run ló ṣe kíni o, òun ló ní ọmọ. Bíbélì wa sọ fún wa wípé bí Pọ́ọ̀lù bá ń gbìn, bí Àpólò bá bomirin, without the support of God, without the backing of God, all their labours are in vain. Ọlọ́run ló ní ọmọ. Tá bá lọ wo Genesis 1:26-28. So èso bíbísí yẹ gan-an ó ní èso ọmọ. Ọjọ́ kan wà tí mo bá wa sọ̀rọ̀ níbí, ké hallelujah. Ìgbà mìíràn wà mo lè máa bá wa sọ̀rọ̀ Ọlọ́run á dàbí pé mo ń ṣe àwàdà, but I'm saying the truth but nothing but the truth. Tí mo bá wa sọ̀rọ̀ Ọlọ́run, mo sọ fún wa wípé ní àtètèkọ́ṣe Ọlọ́run dá ènìyàn. Ìgbà tí Ọlọ́run dá ènìyàn, the seed of fruitfulness, the seed of multiplication, Ọlọ́run fi pamọ́ sínú àgọ́ ara ènìyàn. Ó fi pamọ́ sínú àgọ́ ara ọkùnrin. But the land to plant the seed was not given to the mankind. Ilẹ̀ tó máa plant seed yẹ Ọlọ́run fún wa. Tí o bá dẹ̀ sí ilẹ̀ tó máa plant seed sí, seed ò lè germinate, seed ò lè wù, seed ò lè dàgbà. So thereafter, Ọlọ́run wá rí i pé iṣẹ́ tó ń ṣe òṣèkíni o kò pé. Ọlọ́run wá dá obìnrin. Ìgbà tó Ọlọ́run wá dá obìnrin, ọkùnrin máa plant seed sí inú obìnrin. Ilé ọmọbìnrin ó jẹ́ ilẹ̀ tọ́lọ́run ṣètò tí ọkùnrin máa plant seed sí. Ibẹ̀ náà ló ti máa germinate. Ibẹ̀ náà ló ti máa grow títí tóbìnrin fi máa bímọ. So by the blessing of creation, ọmọ jẹ́ ìní Olúwa. Ó ti ní ká kà bẹ̀yẹ. Genesis 1:26-28. Yes. Yes. Àti lórí ẹranko, àti lórí gbogbo ilẹ̀, àti lórí ohun gbogbo tí ń rákò lórí ilẹ̀. Bẹ́ẹ̀ ni Ọlọ́run dá ènìyàn ní àwòrán rẹ̀. Ní àwòrán Ọlọ́run ni ó dá, àti akọ àti abo ni ó dá wọn. Ọlọ́run sì súre fún wọn. Ọlọ́run sì wí pé ẹ máa bí sí, kí ẹ sì máa rẹ̀, kí ẹ sì gbilẹ̀, kí ẹ sì ṣe ìkáwọ́ rẹ̀. Ẹ ṣe orí kẹsàn-án ìlà àkọ́kọ́ kí ló sọ? 9:1. Ọlọ́run sì súre fún Nóà. Yes. Àti fún àwọn ọmọ rẹ̀. Ó sì wí fún wọn pé ẹ máa bí sí, ẹ sì máa rẹ̀, kí ẹ sì kún ayé. Ké hallelujah. Ọlọ́run fún ọmọ Ísírẹ́lì ní ilẹ̀, the land of Canaan. Ọlọ́run fún wọn gẹ́gẹ́ bí ìní.
ṣùgbọ́n ìníyẹ̀ ò lè tọ́jọ́ fún àwọn ọmọ Ísírẹ́lì tí ò bá sí kankan níbẹ̀. Olófin jẹ́ wípé Ọlọ́run fún àwọn Ísírẹ́lì ní ilẹ̀ ó dẹ̀ fún wọn ní síìdì tó fún wọn yẹ òun ni àwọn ọmọ. Torí pé tí àwọn òbí bá kú tán kò sẹ́ni tó máa jogún ilẹ̀ yẹ ò ní túmọ̀. Bó ni Abraham wà lónìí, bó ni Isaac wà lónìí, bó ni Jacob wà lónìí, ṣùgbọ́n torí pé Ọlọ́run fún wọn ní síìdì ọmọ yẹn ló fi jẹ́ pé àti ní ilẹ̀ Ísírẹ́lì tá a sọ̀rọ̀ nípa rẹ̀ lónìí. Number 2, by the order of formation, Ọlọ́run ló ní ọmọ. By the order of formation, Ọlọ́run ló ṣe kí ni o ló ní ọmọ. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Psalm 139, 13 to 16. Ẹ bá mi kà ẹ jọ̀ọ́ torí àkókò. Psalm 139, 13 to 16. Torí ìwọ ni ó dá ọkàn mi. Ìwọ ni ó bò mí mọ́lẹ̀ nínú ìyá mi. Ẹ máa gbọ́, ìwọ ni ó bò mí mọ́lẹ̀ nínú ìyá mi. Èmi ó yìn ọ́. Èmi ó yìn ọ́. Nítorí tẹrùtẹrù àti tìyanu. Tí ẹrù tìyanu lọ́lọ́run ṣe iṣẹ́ agbára rẹ̀. Ìyanu níṣẹ́ rẹ. Èyí ni ọkàn mi sì mọ̀ dájúdájú. 16 ló máa kàdé ṣùgbọ́n torí àkókò ké hallelujah. By the order of formation, Ọlọ́run ló ní ọmọ. Ó ní kí a tó bí ọ láti inú ni mo ti mọ̀ ọ́. Ké hallelujah. Hallelujah. Ẹ̀yin màmá wa àtẹ̀yin bàbá wa àti bóyá tá a bá tẹ̀ rí àwọn tí wọn ò tí ì gbọ́n tó bẹ̀ nínú àwọn omi funfun àti pupa how manage tó fi papọ̀ tó wá di ènìyàn. Ẹ̀yẹ wa kàwé tó wá sọ pé kò sí Ọlọ́run. A ò ní rí ìbínú Ọlọ́run. Ó kúrò ńbẹ̀. Ìkẹta, by order of giving, ká fi nǹkan fún ènìyàn. Ó sọ fún wa wípé ọmọ ní ìní Olúwa. Hallelujah. Ó sọ fún wa wípé ọmọ ní ìní Olúwa. Ká fi nǹkan fún ènìyàn. Arákùnrin tí a kà nínú ìwé Matthew yìí, ó pe àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀. Ó fẹ́ nìkan ní 5, ó fẹ́ nìkan ní 2, ó fẹ́ nìkan lẹ́yọ̀kan. Òun ló ní nǹkan rẹ̀. Ó dẹ̀ fún wọn bó ṣe wù wọ́n. Ọlọ́run ló ní ọmọ. Ọlọ́run tó dẹ̀ ní ọmọ. Bó ṣe wù Ọlọ́run, ó fún oníkálukú wa. Hallelujah. Ké hallelujah. Ọmọ ní ní Olúwa. Ẹ jẹ́ ká sáré ka àwọn ẹsẹ̀ Bíbélì wọ̀nyí. Genesis 33:5, Genesis 33:5, Genesis 48:9, Genesis 4:1 and 25. Yes. Yes. Ó sì gbé ojú rẹ̀ sókè. Ó sì rí àwọn obìnrin. Sọ́ọ̀nù àbí Ísọ̀ nìyẹn. Nígbà tí Jacob padà dé, tó wá pàdé ẹ̀gbọ́n rẹ̀ Ísọ̀. Ísọ̀ wá gbójú sókè ó sì rí àwọn obìnrin. Yes. Àti àwọn ọmọ. Àti àwọn ọmọ. Ó sì bí pé. Ó béèrè lọ́wọ́ rẹ̀ pé. Ta ni wọ̀nyí pẹ̀lú rẹ̀? Jacob, ìgbà tó ń lọ ìwọ nìkan ṣoṣo ló ń lọ. Táwa ni àwọn wọ̀nyí pẹ̀lú ìrẹ. Kí ni Jacob sọ? Ó sì wí pé. Ó sì wí pé. Àwọn ọmọ tí Ọlọ́run fi orí ọ̀fẹ́ fún ìránṣẹ́ rẹ̀. Àwọn ọmọ tí Ọlọ́run fi orí ọ̀fẹ́ fún ìránṣẹ́ rẹ̀. Ọlọ́run ló ń fúnni lọ́mọ. Hallelujah. Ádámù sì mọ Éfà aya rẹ̀. Orí 4 ẹsẹ̀ kìíní náà kà yẹ. Yes. Yes. Mo rí ọmọkùnrin kan gbà lọ́wọ́ ta ni? Lọ́wọ́ Olúwa. Mo rí ọmọkùnrin kan gbà lọ́wọ́ Olúwa. 48:9 Genesis. Joseph sì wí fún bàbá rẹ̀ pé nígbà tí Joseph mú Efraimu àti Manasse wá sí ọ̀dọ̀ Jacob pé kó lè súre fún wọn ni bàbá bá ń béèrè lọ́wọ́ rẹ̀ bẹ́ẹ̀ ọ̀nà ìrìnàjò yẹn ṣe rí. Joseph wá wí fún bàbá rẹ̀ pé yes. Àwọn ọmọ mi ní tí Ọlọ́run fi fún mi ní èyí ké hallelujah. Ọmọ ní Olúwa. Ọlọ́run ló ní ọmọ. Tí a bá ní ká sọ̀rọ̀ nípa heritage,
lédè òyìnbó ó sọ̀rọ̀ nípa ohun tí ènìyàn fúnra ara rẹ̀ ní. Ó sọ̀rọ̀ nípa ohun tí ènìyàn jogún rẹ̀. Ó dẹ̀ tún sọ̀rọ̀ nípa ohun tí ènìyàn lè fi sílẹ̀. Gbogbo àyè mẹ́tẹ̀ẹ̀ta yẹn ni ọmọ wà. Ọlọ́run fúnra ara rẹ̀ ló ní ọmọ. Hallelujah. Nítorí náà wọ́n jẹ́ kó yé wa wípé ọmọ bíbí is not the outcome of fertility. Àmọ́ ọmọ kìíní yẹn ṣe ni arábìnrin kan sọ̀rọ̀ nínú pépà bóyá bí ọdún kan síbi tá a wà yìí. Ó ní òun yàgàn òun rí ọmọ bí. Ó ní kọ̀líìgì òun tọ́jọ́ wà níbi iṣẹ́ wá sọ fún òun wípé expert lòun tó bá lè jọ̀wọ́ ara òun fóun kóun bá ní ìdàpọ̀ pé kíákíá lòun máa lóyún. Olóòdà lóun nítorí pé ẹ̀tẹ̀ ìṣù ni. Ó ní at the end of the day gbọ́dọ̀ máa lóyún wá bí mẹ́ta. Ké hallelujah. Ọmọ nìní Olúwa. Ọmọ inú sì ní kíni o èrè rẹ̀, the fruit of the womb. Hallelujah. Ọlọ́run dá obìnrin àti ọkùnrin. Ìgbà tọ́lọ́run dẹ̀ dá obìnrin àti ọkùnrin. Obìnrin àti ọkùnrin tọ́lọ́run dá yẹ wọ́n mú èso jáde wá. Èso tó mú jáde wá yẹ òun ni ọmọ. Ọmọ inú sì ní èrè rẹ̀, the reward. Mo kúrò ń bẹ̀ yẹ. Hallelujah. Mo fẹ́ ká wá wo ibìkan tó fọ́nì. Ọmọ ní Olúwa. Ọlọ́run a máa fún ènìyàn ní ọmọ bó bá ṣe wù. So nítorí náà ìwọ tó bímọ má sọ pé o máa ń ṣe ni. Àwọn tí ó dẹ̀ bí má fojú àbùkù má fi wò wọ́n. Ọlọ́run ló lọ́mọ bó dẹ̀ ṣe wù ló ṣètò rẹ̀. Àpẹẹrẹ praise the Lord. Ṣé ká mú àpẹẹrẹ wá? Solomoni ọba ó ní ìyàwó 700 wives. Ó dẹ̀ ní àlè 300 concubines. Mélòó ni gbogbo ẹ̀ jẹ́? 1000. Tí a bá ní ká gèsè tí ọmọ Solomoni báwo ló ṣe yẹ kó pọ̀ tó? Ṣùgbọ́n a rí àkọsílẹ̀ ọmọkùnrin kan ṣoṣo. Lọ ka gbogbo Bíbélì ẹ̀ lọ gọ́gù ẹ̀. Àkọsílẹ̀ ọmọkùnrin ẹyọ kan ṣoṣo la rí fún Solomoni. Bóyá mo dẹ̀ tó kà ní pé bóyá bí obìnrin bíi méjì sá. Ṣé gbogbo àwọn obìnrin àtàlè yẹ ká tó lè máa pè ní ìyàwó ẹ̀ ká tó lè máa pè lálẹ́ ṣé kò kọjá lára wọn? Ṣùgbọ́n ọmọkùnrin kan ṣoṣo. Di ó ní ọmọkùnrin kan ṣoṣo tí a sọ nípa rẹ̀ ó ní kíni o Rehoboamu. Tí Solomoni bá yan akúra kò lè bí Rehoboamu. Hallelujah. Ìwé ọba kejì. Ẹ jẹ́ ká wo sí ọba kejì ní àbọ̀bá kìíní. Orí kọkànlá. Ẹ jẹ́ ká wo First King. Orí kọkànlá. Wàá ka ẹsẹ̀ kìíní àti kẹta gbóǹsókè. Solomoni ọba fẹ́ràn ọ̀pọ̀ àjèjì obìnrin pẹ̀lú ọmọbìnrin Fáráò, àwọn obìnrin ará Moabu àti Maoni ti Edomu ti Sidioni. Ka ẹsẹ̀ kẹta. Ó sì ní 700 obìnrin, àwọn ọmọ ọba 700 wives, 300 concubines. Àti ọ̀ọ́dúnrún àlè. Ọ̀ọ́dúnrún àlè. Ó ti tó lọ ka 41 to 43. The same chapter 41. Àti yòókù ṣe Solomoni. Àti yòókù ṣe Solomoni. Àti gbogbo èyí tí ó ṣe. Àti ọgbọ́n rẹ̀. A kò wá nǹkan wọn sínú ìwé ìṣe Solomoni bí. Ọjọ́ Solomoni jọba ní Jerusalemu lórí gbogbo Israẹli jẹ́ 40 ọdún. Solomoni sì sùn pẹ̀lú àwọn bàbá rẹ̀. Solomoni sùn pẹ̀lú àwọn bàbá rẹ̀. A sì sìn ní ìlú Dáfídì bàbá rẹ̀. Rehoboamu ọmọ rẹ̀ sì jọba ní. Rehoboamu ọmọkùnrin kan ṣoṣo tó ní
ó sì jọba ní ipò rẹ̀. Ẹ kọ àwọn bíi sílẹ̀ tẹ́ bá ka ìwé ọba kìíní yẹ orí ìkẹrin tẹ́ bá ka verse 11 and 15 ẹ kà nípa àwọn ọmọbìnrin Sólómọ́nì méjì nípa àwọn ọmọbìnrin Sólómọ́nì méjì mo kúrò ńbẹ̀ yẹ hallelujah. So kẹmọ̀ yìí pé ọ̀rọ̀ pé mo mọ sẹ́sẹ́ tí bá ti súnmọ́ ẹ̀kan náà ni ẹ gbàgbé ẹ̀. Ọlọ́run ló ní ọmọ tó dẹ̀ ń fi ọmọ fún ènìyàn hallelujah. Ọlọ́run pé bó ti wù ú. Sólómọ́nì ní ẹgbẹ̀rún ìyàwó ṣùgbọ́n ní ọmọkùnrin kan. Apá kan nìyẹn o tó fìdí ẹ̀ múlẹ̀ pé Ọlọ́run ló ní ọmọ ó dẹ̀ ń pín bó ti wù. Apá ìkejì àwọn kan wà tó jẹ́ pé Ọlọ́run ló ṣe ilé ọmọ wọn. Lónìí bí abárẹ́ni tí ò bímọ alẹ́ ó ti dẹ́ṣẹ̀ ní kékeré ó ti gé ilé ọmọ rẹ̀ ó ti ṣe wá ó ti ṣẹ̀yìn rárá. Àwọn kan wà Ọlọ́run fúnra rẹ̀ ló ṣe ilé ọmọ wọn. Ọlọ́run ṣe ilé ọmọ Rákélì torí kí Jákọ́bù kó lè fẹ́ràn Líà. Ìyẹn ló fà tó fi jẹ́ pé Líà nígbà tó bímọ onínísìn pé ọkọ wọn fẹ́ràn. Genesis 30 1 and 2. Samuel kìíní orí kìíní ẹsẹ̀ 5. Yes. Yes. Rákélì ṣe lára arábìnrin rẹ̀ ó sì wí fún Jákọ́bù pé fún mi ní ọmọ ìwọ ọkọ mi. Bí kò ṣe bẹ́ẹ̀ èmi ò kú. Jákọ́bù sì bínú sí Rákélì ó sì wí pé èmi á wà ní ipò Ọlọ́run ẹni tó dù ọ́ ní ọmọ ké hallelujah. Kò sí mi ní ipò Ọlọ́run o kì í ṣe mi ní òfò ọlọ́mọ o mo sàn sùn tì ọ́ ó ní bí a ṣe ṣe róstà ìjọ tó bá yẹ kí n lọ sọ́dọ̀ ìyálé ẹ màá lọ síbẹ̀ ìjọ tó bá yẹ kí n lọ sọ́dọ̀ àwọn ẹrúbìnrin màá lọ síbẹ̀ ìjọ tó bá yẹ kí n lọ sọ́dọ̀ ẹ ó ní bí a ṣe ṣe róstà o mò ń sojú ṣe tèmi o kì í ṣe mi ní Ọlọ́run tó dù ọ́ ní ọmọ Ọlọ́run ṣe ní inú Ọlọ́run tó dẹ̀ ṣe ní inú yẹ òun náà ló tú wá sí inú o hallelujah. Ká tó lọ síbẹ̀ yẹ ta ló ń ka Samuel kìíní orí kìíní ẹsẹ̀ 5. Ké hallelujah. Tí wọ́n bá ti lọ sí àjọ̀dún ní Sílò Ẹlikánà láti lè mú inú Áná dùn á kó ìpín méjì á kó fún láti lè mú inú rẹ̀ dùn torí pé ọkọ ti mọ̀ wípé Ọlọ́run ṣe ní inú. Ọlọ́run tó ṣe inú yìí o Ọlọ́run kan náà ló ṣe kí ni o ó tún sí inú. Ẹ lọ sí Genesis 30 tẹ́ ẹ̀ka lẹ́ẹ̀kan yẹn ẹ lọ ka 22. Ẹ̀gbọ́n Ọlọ́run sì rántí Rákélì. Ọlọ́run sì gbọ́ tirẹ̀. Ọlọ́run gbọ́ tiẹ̀. Ọlọ́run sì sí ní. Ọlọ́run sì sí ní inú. Ó dẹ̀ lóyún. Ó sì yún. Ó sì bí ọmọkùnrin kan. Ó sì wí pé. Ọlọ́run mú ẹ̀gàn mi kúrò. Ké hallelujah. Ọlọ́run ló ní ọmọ. Ọlọ́run dẹ̀ wá ń fún oníkálukú bí arákùnrin yẹ. Ó mú ìkànnì rẹ̀ ó pè fún àwọn yẹ. Ọlọ́run fún oníkálukú bó ṣe kí ni o yóò ti wù ú. Ọlọ́run á fún ẹlòmíràn ní kìkì ọmọkùnrin. Ọlọ́run á fún ẹlòmíràn ní kìkì ọmọbìnrin. Ọlọ́run á lọ bá wèrè lórí àtàn á fún lọ́mọ. Ẹni tó dẹ̀ lówó lọ́wọ́ kò sí kíni o kò sí ọmọ kí la fẹ́ sí. Ọmọ ní Olúwa ọmọ inú sì ní èrè rẹ̀. Ọlọ́run ló ní ọmọ tó dẹ̀ fún oníkálukú. Bí Olúwa ti ń bẹ àti bẹ́ẹ̀ mi ẹ̀ ṣe wà. By the virtue of this anniversary, gbogbo ẹ̀yin tẹ́ ń wojú Olúwa fún ayọ̀ ọmọ, Olúwa yóò dá yín lóhùn ayọ̀. Ẹ wá wo Áánà tí Ọlọ́run ṣe ní inú. Áánà yẹ lọ́lọ́run tó wá fún ní ọmọkùnrin 4 àti obìnrin 2. Áánà lẹ́yìn ìgbà tó gbàdúrà tán. Praise the Lord. Ẹ jẹ́ ká wo ìwé Samuel kìíní. Ẹ jẹ́ ká wo Samuel kìíní ẹ wo 21. Samuel kìíní orí kejì 21.
Samuel kínní orí kejì 21. Olúwa sì bójú wo Hánà. Olúwa bójú wo Hánà. Ó sì lóyún. Ó bí ọmọkùnrin mẹ́ta. Ó bí ọmọkùnrin mẹ́ta. Àti obìnrin méjì. Àti obìnrin méjì. Sámúẹ́lì ọmọ náà sì ń dàgbà. Sámúẹ́lì ọmọ náà sì ń dàgbà. Ó jẹ́ mélòó báyẹn? Ó jẹ́ mẹ́fà. Mo ka nígbà tí mo ń ka ìwé lórí ìwàásù yìí ẹ máa gbọ́. Wọ́n ní Hánà bí ọmọ kan. Pẹ̀línà ó sì òkú ọmọ méjì. Hánà tún bí méjì. Pẹ̀línà ó sì òkú ọmọ mẹ́rin. Lórúkọ Jésù òkú ọmọ ayé ò ní fi bá wa jà. Ẹ̀gbọ́n kan tó sọ ni. Ó ní ẹni tí ò ní kankan. Ó di ẹni tó ní méje. Ẹni tó ní méje ó wá di ẹni tí ò ní kankan. Praise the Lord. Torí àkókò. Nígbà tí ọkùnrin yìí mú ohun ìní rẹ̀ tó pin fún àwọn yẹ, ẹni tí ó gba 5 ó manage ẹ̀, ẹni tó gba 2 òun náà manage ẹ̀. Praise the Lord. Tí a bá ní ká sọ̀rọ̀ nípa management kò manage ẹ̀, control ó wà ńbẹ̀, the way you handle it ó wà ńbẹ̀, to direct ó wà ńbẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ọmọ tí Ọlọ́run fi fún wa báwo la ṣe manage wọn fún Ọlọ́run. Àwọn ọmọ wọ̀nyí báwo ni a ṣe manage wọn fún Ọlọ́run. Ẹni tó gba 5 manage tiẹ̀, ẹni tó gba 2 manage tiẹ̀. The children give it to you, how are you managing them for God? Ìgbé ayé ẹ̀ gangan báwo ló ṣe manage ẹ̀ fún Ọlọ́run. Àkókò tí Ọlọ́run fi fún ọ báwo ló ṣe manage ẹ̀ fún Ọlọ́run. All the resources given to you, how are you managing them? Ṣé èèyàn bá ti sílò náà nìyẹn? Àkókò ti lọ ké hallelujah. Àwọn tó gba 5 tó gba 2 wọ́n manage ẹ̀. Ọmọ tí a bá tọ́, Bíbélì sọ wọn wípé tọ́ ọmọ rẹ yóò sì fún ọ ní ìsinmi. Ọmọ tí a bá manage fún Ọlọ́run ní ọ̀nà tó tọ́ tó yẹ yóò jẹ́ àǹfààní fún òbí, yóò jẹ́ àǹfààní fún ìdílé. Hallelujah. Torí àkókò ẹ kàn jẹ́ kí n fẹnu pé kíní. Ẹ jẹ́ ká wo Genesis 47:12. Genesis 47:12. A manage Joseph. Joseph sì fi oúnjẹ bọ́ bàbá rẹ̀. Joseph sì fi oúnjẹ bọ́ bàbá rẹ̀. Àti ọmọ arákùnrin rẹ̀. Àti àwọn arákùnrin rẹ̀. Àti gbogbo ilé bàbá rẹ̀. Torí wípé gẹ́gẹ́ bí iye àwọn ọmọ wọn. A kọ́ Joseph, a fi ìbẹ̀rù Ọlọ́run kọ́ Joseph. A fi ẹ̀mí àánú a fi kọ́ Joseph. Joseph ó wá wúlò fún bàbá rẹ̀ àti gbogbo ìdílé àti gbogbo àwọn arákùnrin rẹ̀ torí wípé wọ́n manage it very well. Hallelujah. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa lè manage àwọn ọmọ wa. Àwọn ọmọ ti di aláṣẹ fún wa. Àwọn ló dẹ̀ ń pa àṣẹ fún wa. Hallelujah. Ẹni tí a fún ní tálẹ́ǹtì kan ó yẹ kó manage ẹyọkan yẹ kò ṣe kí ni o kò manage ẹ nítorí pé kò manage ẹyọkan yẹ wàhálà dé bá Eli ò lè manage àwọn ọmọ ẹ̀. Àwọn ọmọ tí Eli ò manage yìí àwọn ọmọ náà bà ayé Eli jẹ́, àwọn ọmọ náà bà ìdílé jẹ́ torí pé Eli ò lè manage àwọn ọmọ ẹ̀. Àwọn ọmọ tó fún ọ báwo ló ṣe manage ẹ. Ẹ má fẹ́ kẹ́ kí tó bí kí tó ṣe kíní kan obìnrin máa ṣe kíní kan wàá bá níbẹ̀ wàá ṣe kíní o wàá bá bẹ́ẹ̀ wàá bá bẹ́ẹ̀ èyí tá a fi fún ọ o gbọ́dọ̀ bójútó. Praise the Lord. Ẹ jẹ́ ká gbọ́ Eli ò manage àwọn ọmọ rẹ o. Eli ò manage àwọn ọmọ rẹ rárá àti rárá. Wọ́n dá wàhálà sí lọ́rùn lórúkọ Jésù. Ọmọ ní dá wàhálà sí wa lọ́rùn. Wọ́n dá wàhálà sí wa lọ́rùn. Ìwé Samuel yẹ tá a bá dénú lé lálọ́ ka orí kẹrin. Kí ni ọmọ jẹ́? Ọmọ jẹ́ ìní Ọlọ́run, the heritage of God. Ó wà níbẹ̀ yẹn. Kí ni ọmọ jẹ́? Ọmọ jẹ́ ìbùkún Ọlọ́run, the gift of God, ẹ̀bùn Ọlọ́run. Kí ni ọmọ jẹ́? Ọmọ jẹ́ ìbùkún Ọlọ́run, the blessing of God, God's blessing. Kí ni ọmọ jẹ́? The blessing of the womb. Kí ni ọmọ jẹ́?
ọmọ jẹ́ adùn ìdílé, the happiness of the family. Ó ní ọmọ jẹ́. Hallelujah. Kí ni ọmọ jẹ́? Ọmọ jẹ́ ààbò fún ìdílé. Bíbélì sọ fún wa wípé bí ọfà ti rí ní ọwọ́ àwọn alágbára, bẹ́ẹ̀ ni àwọn ọmọ kí ni o, àwọn ọmọ ìwé. Alágbára tó bá ní ọfà, bí ọfà bá ti pọ̀ tó ní ọwọ́ rẹ̀, bẹ́ẹ̀ ló máa ṣẹ́gun ọ̀tá. Bí ènìyàn bá ṣe bí ọmọ tó, bẹ́ẹ̀ ló máa ní ìṣẹ́gun àti ìfọ̀kànbalẹ̀ ojú alẹ́. Hallelujah. Kí ni ọmọ jẹ́? Ọmọ jẹ́ adé orí arúgbó. Ní ìgbà tó bá di alẹ́, dípò tí arúgbó yẹn fi máa nìkan wà, a ní àwọn ọmọ ní kíni o, ní àyíká rẹ̀, the crown of aged. Proverbs 17:6. Kí ni ọmọ jẹ́? Ọmọ jẹ́ ìwo ìgbàlà, horns of salvation, gẹ́gẹ́ bí Anna ti sọ. Kí ni ọmọ jẹ́? Ọmọ jẹ́ ògo ọjọ́ iwájú, agbára ọjọ́ iwájú, ìrètí ọjọ́ iwájú fún àwọn òbí. Kí ni ọmọ jẹ́? Ọmọ jẹ́ ìrànlọ́wọ́ fún àwọn òbí. Kí ni ọmọ jẹ́? Signs and wonder, gẹ́gẹ́ bí Bíbélì ti sọ. Hallelujah. Ṣé kí n sọ̀kan sí ìkàtí ọmọ jẹ́? Kí ni ọmọ jẹ́? Ọmọ jẹ́ adójútì ni. Kí ni mo pọ̀? Kí ni mo sọ? Kí ni mo sọ? Kí ni ọmọ jẹ́? Ọmọ jẹ́ adójútì ni. Wọ́n lè wo ni bàbá yìí tó ń sọ yìí. Ìwé òwe 29:15. 29:15. Pàṣán àti ìbáwí fúnni ní ọgbọ́n. Pàṣán àti ìbáwí fúnni ní ọgbọ́n. Ṣùgbọ́n ọmọ tí a bá jọ̀wọ́ rẹ̀ fún ara rẹ̀. Ọmọ tí a bá jọ̀wọ́ rẹ̀ fún ara rẹ̀. Á dójú ti ìyá rẹ̀. Á dójú ti ìyá rẹ̀. Ọmọ tí a ò bá bá wí, ọmọ tí ò ní ẹ̀kọ́, á dójú ti ni ọmọ ní. Orúkọ Jésù, àwọn ọmọ wa ò ní dójú tì wá. Ṣùgbọ́n èyí tá a fi fún ọ, tọ́jú rẹ̀. Hallelujah. Kí ni ìrètí Ọlọ́run lọ́wọ́ wa? Ẹ̀yin màmá, ẹ̀yin bàbá tọ́lọ́run ti fún lọ́mọ, kí ni ìrètí Ọlọ́run? Ẹ jẹ́ kí n sáré kà á torí àkókò ti lọ. Ìrètí Ọlọ́run níbẹ̀ ni pé ká kọ́ àwọn ọmọ wa. Deuteronomy 6:7, to teach our children. Deuteronomy 6:7. Kí ni ìrètí Ọlọ́run lọ́wọ́ wa? Ìrètí Ọlọ́run lọ́wọ́ wa níbẹ̀ ni pé ká train wọn. Train your children. Proverbs 22:6. Kí ni ìrètí Ọlọ́run lọ́wọ́ wa? Ìrètí Ọlọ́run lọ́wọ́ wa níbẹ̀ ni wípé ká pèsè fún àwọn ọmọ wa. Bíbélì sọ fún wa wípé àwọn òbí a máa pèsè fún àwọn ọmọ. Ṣùgbọ́n ibi tó bá yára rẹ dé ni wípé kọ́mọ tó jẹ ogún wàá jẹ ọgbọ̀n, ó ti jẹ gbogbo ẹ̀ tán. Ọlọ́run ní jẹ́ òsì jẹ. Ẹ̀ka bí ìkẹ̀kà sókè fún mi. Kọ̀ríntì kejì orí kejìlá, 2 Corinthians 12:14. Mo fẹ́ gbọ́ bẹ́yẹn. Ìrètí Ọlọ́run lọ́wọ́ wa ká ṣe àkóso àwọn ọmọ wa. Ìrètí Ọlọ́run lọ́wọ́ wa ká nífẹ̀ẹ́ àwọn ọmọ wa. Ìrètí Ọlọ́run lọ́wọ́ wa ká bá wọn wí, ká tọ́ wọn sọ́nà. Kíyèsí. Yes. Ìgbà kẹta yìí ni mo múra. Kíyèsí. Ìgbà kẹta yìí ni mo múra tán láti tọ̀ yín wá. Èmi kì yóò sì jẹ́ oníyọnu fún yín nítorí tí èmi kò wá nǹkan yín. Ẹni tó bá mú ìkan nínú àwọn ọmọ kékeré kọsẹ̀, ó ní ó sàn ká so ọlọmọ lọ́rùn ká jù sínú òkun níbi tí wọ́n ti nílẹ̀ tó máa bá dárò ẹ̀. Ibi tó ti yẹ ká bá ọmọ wí, akípankì là ń ṣe bẹ́ẹ̀. Ọjọ́ ń bọ̀ lÓlúwa wí. Ké hallelujah. Ọlọ́run ló ní ọmọ tó ń fi ọmọ fún wa. Èyí tí Ọlọ́run fi fún wa kò ní kú mọ́ wa lọ́wọ́. Àwa tó ń wojú Olúwa, Olúwa dá wa lóhùn ayọ̀. Ọmọ ní ní Olúwa, ọmọ inú sì ní èrè rẹ̀. Ọlọ́run ló lọ́mọ tó fi fún oníkálukú. Bó ti wọ Ọlọ́run bẹ́ẹ̀ ló ń pín. Ó fún ẹnìkan lógún, ó fún lọ́gbọ̀n, kò dẹ̀ fẹ́ nìkan ní kankan, ó dẹ̀ fún pé kínní. Ọlọ́run wá fún wa ní ọmọ kan. Gbogbo ènìyàn pátá ló ní access sí ọmọ yẹn. Hallelujah. Bíbélì sọ fún wa wípé nítorí tí Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tó fi ọmọ bíbí rẹ̀ kan sọ fún ni pé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ kò ní ṣègbé o,
yóò ní ìyà ìnípẹ̀kun Jésù Kristi ni. Ọlọ́run fún wa ní Jésù Kristi pé kó o gbàgbọ́ pé kémi náà gbàgbọ́ tó o bá ti gba Jésù gbọ́ ó ní ìgbàlà, tó o bá gbàgbọ́ ó ní ìyà ìnípẹ̀kun, tó o bá ti gbàgbọ́ lẹ́yìn ayé yìí ó bá jọba níjọba rẹ̀. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó o bá ti gbàgbọ́ ó ní àdàlẹ́bi, ẹni yẹn ò lè rí ọ̀run wọ̀. Kí ilẹ̀kùn ìjọba Ọlọ́run kó má bàa tì mọ́ wa. Nígbà tí a bá máa ṣe àjọ̀dún ìyá àbíyè lókè ọ̀run lọ́hùn, kó o lè wà níbẹ̀ kémi náà lè wà níbẹ̀. Ẹ jẹ́ á gba Jésù gbọ́, ká fi ayé wa fún, ká fi àkókò wa fún, ká fi ìgbà wa fún. Ẹ̀yin ìyá àbíyè ẹ kú oríire, ìyá àgbèbí ẹ kú oríire. Ọlọ́run tó ń bá yín ṣe iṣẹ́ náà kò ní fi yín sílẹ̀. Olúwa túbọ̀ fi rọ̀ yín lọ́rùn, á túbọ̀ máa fún yín ṣe. Bí Olúwa ti bẹ̀ àti bẹ́ẹ̀ mẹ́sì wà, a ó sì 60, a ó sì 70, 100, a ó sì ọ̀pọ̀ ọdún láyé. Àwọn tó bá ti wà láyé ní àkókò tó bá ti dé, àwọn náà ló máa ṣe kíni o, ló máa ṣe lọ. Àwọn ọmọ tá a fi fún wa, ikú ò ní gbà lọ́wọ́ wa. Àwọn tó dẹ̀ wùjọ Ọlọ́run fún ọmọ, Ọlọ́run á fún wọn ní ọmọ. Ọmọ ní ìní Olúwa, ọmọ inú sì ní èrè rẹ̀. Ẹ jẹ́ á dìde dúró. Olúwa má jẹ́ n jẹ̀bi lórí ọmọ tó fún mi, àtọkùnrin àtọmọdé àti àgbà, lórí àwọn ọmọ tó fi fún mi. Ọlọ́run má jẹ́ n jẹ̀bi, jẹ́ kí n lè ṣe ojúṣe mi bó ti tọ́ àti bó ti yẹ. Àjọ̀dún tàdé ṣe mọ́jà fi ṣe àṣemọ́jà ṣe ọ̀pọ̀ ọdún láyé. Ilé ìgbẹ̀bí wa kó máa tẹ̀síwájú. Ẹgbẹ́ òsòkè ẹgbẹ́ àdúrà. Ní orúkọ Jésù, Ọlọ́run wa tí ó ní gbogbo ìgbà àti àkókò, a dúpẹ́ lẹ́ẹ̀kan sí fún àjọ̀dún 50 ọdún tí àbíyè ìjọ yìí. Olúwa gbọ́ ọpẹ́ wa, Kristi gbà yín wa. Ọ̀rọ̀ rẹ ti fi hàn wá wípé ìwọ ni ó ní àwọn ọmọ wọ̀nyí. Nígbà tí àwọn òbí jẹ́ alágbàtọ́, a wá ń béèrè fún oore ọ̀fẹ́, agbára, ohun èlò, ohun gbogbo tí a nílò gẹ́gẹ́ bí alágbàtọ́ láti tọ́ àwọn yanjú fún ọ. Ní orúkọ Jésù, Olúwa fi fún wa. Gẹ́gẹ́ bí òbí, gẹ́gẹ́ bí alágbàtọ́, àwọn gbogbo tí a nílò tí a fi tọ́ àwọn ọmọ yìí dé èbúté yanjú, Olúwa fi fún wa. Lórí àwọn ọmọ wọ̀nyí má jẹ́ á jẹ̀bi. Ní orúkọ Jésù, àwọn ọmọ wọ̀nyí má jọ ń dójú tì wá. Ọlọ́run gbọ́ àdúrà. Bàbá, a gbàdúrà fún àwọn bàbá wa, wọ́n ti fún ìpè náà. Olúwa tú wọn kì nílé ológo ní ìjọba rẹ. Olúwa kà wá yẹ. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ké hallelujah. A fẹ́ gba ọrẹ àjọ̀dún ìyá, gbogbo ẹ̀yin ìyá àbíyè ẹ má ti sálọ o. Kọ́mọ́tún lè bá ọmọ ẹ̀ ṣàjọ̀dún lé ní